Ìbà ooo, ìbà bàbá tí ń jẹ́ bàbá Olódùmarè, ìbà ẹni lànà, ìbà ẹni lóní, ìbà ẹni lọ́la, ìbà bàbá ọwọ́ kẹ̀mbẹ̀rẹ̀ gbàgede ìjà. Wọ́n pè ọ́ bí ológun ẹrú ooo, wọ́n pè ọ́ bí oníwọ̀nfà ọgbọ̀n. Àlàbí adé ọmọ òṣè pààrọ̀, ìwọ ni mò ń ké sí lọ́wọ́. N ò pè ọ́ sí kú bẹ́ẹ̀ ni n ò pè ọ́ fàrùn. Ṣé ṣáà ni mo pè ọ́ sí? Ẹbí onílọ́jọ́ ìbí rẹ, okú ọdún owó, okú ọdún ire, okú ọdún àìkú balẹ̀ ọ̀rọ̀, okú ewu náà ní pàwòdì rẹ lágbára Ọlọ́run Olódùmarè. Ọmọ ìlúkú mẹ́dẹ́mẹ́dẹ́ máa gbọ́ mi ooo. Ọmọ irúnmọlẹ̀ tí ń fèlè ìjà, ọmọ akẹ́lùgbó kẹ́rù gbolúgbó, ọmọ akẹ́lọ̀nà kẹ́rù gbèrú ọ̀nà, ilé ọmọ asàlẹ̀ jẹ̀jẹ̀ bí ẹni tí òrò obìnrin rí. Ogun àyà ń bẹ nílé, ogun àyà ń bẹ lọ́ọ̀dẹ̀ yín. Ọmọ oníṣu mẹ́fà nílé, méjì jíjẹ, méjì títa, méjì tó kù lẹ́ fi gbòòtò olùkù sí òléyìn. Ọmọ ìlúkú mẹ́dẹ́mẹ́dẹ́ irúnmọlẹ̀ tí ń fèlè ìjà. Ọmọ bá ń gbóṣe, ikú kì í gbòdò, ikú kì í pọ̀ṣù, ikú kì í pẹ̀tà lórí iná, ikú rí ọ̀kẹ́tẹ́ lágbára Ọlọ́run Olódùmarè. Oyin mọ tiẹ̀ nínú afárá, ògógó mọ tiẹ̀ lẹ́tàn. Aṣẹ́wó tàǹtà ó ti mọdún yìí náà, ó ṣe tẹ̀mí ìtìrẹ tówó tọmọ ta ikú balẹ̀ ọ̀rọ̀. Tọ́mọ níta ní torí rẹ̀ lọ́gọ̀jọ̀gọ̀jọ̀ sọ fún wọn pé Àríkẹ́ Adé ẹ̀wọ̀ Olódùmarè tàǹtà lèmi jẹ́, obìnrin tí ń fojoojúmọ́ dára bí